okun Ekiti o Oyebanji ti dé ayọ̀ o tó kẹ́ ti báwo la mo ṣe o. orúkọ mi ni Oyèbákàrè láti àdúgbò Onanla Adó Èkìtì. Ètò dredging tó ń gbé wá sádùúgbò wa ìgbà tí a pariwo sí ìjọba because the water ó ti pẹ́ tó ti ń dà wá láàmú. Ọdọọdún ló máa ń fún wa ní pollen but a dúpẹ́ lọ́wọ́ ìjọba because tójọ ẹ bá ti ń rọ̀ gbogbo àtàwà ládùúgbò àkí ń lè sùn àkí ń sùn omi yẹn máa ń wọ ogbónúlé gbogbo àwọn èèyàn ni. Ṣùgbọ́n èmi léde ta pé ìjọba wáyà ti rí mọ̀ pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ adẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run bá parí. Orúkọ mi ni Dàda Ọlájídé Joseph láti àdúgbò Onanla. In fact eléyìí ẹ̀ tíwájú ti ọdún tó kọjá lọ because gbogbo ilé àdúgbò ó ti wó lé wọn, ó ti wó fẹ́ǹsì wọn, ó wọlé wọn. In fact ìgbà tí tarí machine tó wá bí inú wa dùn gbogbo là ń kí gómìnà wa pé ó ṣe Ọlọ́run máa dúró tì í ó yìí máa lọ lẹ́lẹ́kejì sí lágbára Ọlọ́run. A sì tún bẹ́ẹ̀ náà pé bó ṣe bá wa ṣe yìí kán bá gbìyànjú kán bá ṣe concrete ẹ̀ ó lè lọ òun náà ló máa fi nínú wa tún lè fi dùn sí gbogbo àwọn ọ̀nà tó ṣe náà kán bá wa gbìyànjú kán bá rí sí lágbára Ọlọ́run. Báwo ó ti ń ṣe kò ní ṣìṣe lágbára Ọlọ́run. Ilé rẹ̀ àtọ̀nà ẹ̀ Ọlọ́run máa bùkún kò ní alákóbá gbogbo nǹkan tó ń ṣe náà ni gbogbo èèyàn rí kò ní dìbàjẹ́. Òkìkí lórúkọ tèmi o láti àdúgbò Onanla. Ọ̀pọ̀lọpọ̀ ilé ló ń yọ lẹ́nu gidi so a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìjọba bá wa dá sí i. Ìyàtọ̀ wà gbogbo ilé tó ń yọ lẹ́nu tẹ́lẹ̀ this is belief so a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìjọba a máa tẹ̀síwájú kò ní dààmú wọ́n ṣàṣeyọrí lórúkọ Jésù. Ọláoyè Ọpẹ́yẹmí láti àdúgbò Sùmùdí Onanla. Inú wa dùn gan torí omi ń disturb wa gan, omi ti ba gbogbo property wa jẹ́. Bá ṣe wá rí katakata in fact I really appreciate governor ọwọ́ wọn á dẹ̀ máa ròkè lágbára Ọlọ́run. Ibi gíga tán náwó sí wọn á débẹ̀ lórúkọ Jésù. Tójò yẹn bá ti bẹ̀rẹ̀ báyìí in fact wàhálà ti bá wa nìyẹn. Òjò tó rọ̀ lálẹ́ àná gan in fact à ń try láti jáde but due to pé wọ́n ti ṣe ibi tómi yẹn ti ń ya in fact a sùn ọkàn wa dẹ̀ balẹ̀. Mo gbàdúrà bí ọkàn wa ṣe balẹ̀ ọkàn gómìnà BAO náà ọkàn wọn náà balẹ̀ lórúkọ Jésù tọmọtọmọ wọn. àmì ilé ìdílé o ètò wọn lé mi ilé ìdílé.